Kò sí ìbábọ̀dẹ̀. Aṣògùn àrò. Ẹ̀rí òkú èèyàn yẹ. Ajá ọdẹ náà wálé. Ṣé wà? Gbogbo wa lájọ fa ikú dẹ́gbẹ̀rà. Àwùṣe o. Orúkọ yín ti jẹ́ bàbọ̀dẹ̀. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Nájímù ọmọ Bọ́lágadé. Nájímù Bẹ́ẹ̀ni. Bọ́lágadé. Bẹ́ẹ̀ni. Mo jẹ́ ọmọ bíbí inú Kàsálí. Agboolé wo lágboolé yín? Ọmọ ìlú wo ni yín? Agboolé tèmi ọmọ agboolé Bíòkú Bíòkú nílùú Làǹlátẹ̀. Ọmọ agboolé Bíòkú ni yín Bẹ́ẹ̀ni. nílùú Làǹlátẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣọdẹ ni yín ni? Ọdẹ ni mí. Àbí kílẹ̀ wá dé bí ọdẹ? Iṣẹ́ àwọn bàbá wa ni. Iṣẹ́ àwọn bàbá tó bí mi lọ́mọ ni. Èèbà. Bẹ́ẹ̀ni. Ta ló gbébọn fún yín? Tó gbébọn lé yín lọ? Àjogúnbá ni mo jogún bá lọ́wọ́ àwọn bàbá mi. Ẹ jogún bàbá ni? Mo bá lọ́wọ́ àwọn bàbá tó bí mi. Lè bá yìn? Bẹ́ẹ̀ni. Ìjọ́ tẹ́ ẹ kọ́kọ́ tí wọ́n kọ́ gbébọn lé yín lọ, kí lẹ fìbọn yẹn pa? Ìjọ́ tí ń kọ́kọ́ gbé ìbọn, ọ̀kẹ́rẹ́ ni mo kọ́kọ́ fi ìbọn pa. Ọ̀kẹ́rẹ́? Bẹ́ẹ̀ni. Bó lẹ ṣe pa? Ìbọn pàṣẹ. Ìbọn pàṣẹ. Fàtó? Bẹ́ẹ̀ni. Tẹ́ ẹ máa ká àyà méjì mẹ́ta sí. Bẹ́ẹ̀ni. Nígbà tẹ́ wá ti mọ ìbọn yìí, kí ni ìrìn àjò gbé yín láti ìgbà náà tó fi wá dòní? Kódà ìrìn àjò gbé mi ọ̀pọ̀ díẹ̀. Ọ̀yà. Lórí ìrìn àjò gbé mi. Orí ẹ̀ náà la fi wá. Èmi fún ara mi, mo láìkí bí wọ́n ṣe máa ń lọ, tí wọ́n máa bọ̀, tí wọ́n máa kóra wọn lẹ́yìn láti máa dẹ̀gbẹ́ kí wọn yẹn. Ó jẹ́ nǹkan tí mi láìkí púpọ̀, débi pé àwọn bàbá mi bá ń lọ nígbà tí mi wà ní tí máa gbé fún ara, èmi máa tẹ̀lé wọn, èmi máa yọ́ tẹ̀lé wọn lẹ́yìn láì jẹ́ pé wọ́n pè mí ara. Tí wọn ò ní mọ̀. Oko ọdẹ. Tí wọn ò ní mọ̀. Tí wọn ò ní mọ̀. Tó yẹ pé àwọn tó jẹ́gbọ́n fún mi, wọ́n tún máa lé mi padà lẹ́yìn wọn pé kí ni mò ń lọ ṣe. Débi pé bàbá tó bí bàbá mi gan, wọ́n tún dá wa padà pé ká lọ tẹ̀lé wọn, ká lọ bá wọn. Ibi táwọn bàbá gbé láìkì ìgbẹ́dé tí wọ́n sì fẹ́ràn káwa náà tẹ̀lé wọn. Ká kọ́ nípa iṣẹ́ ọdẹ yẹn. Iṣẹ́ ọdẹ. Bẹ́ẹ̀ ni bàbá tó bí bàbá mi ẹni Bọ́lágadé. Wọ́n tún máa ń bá àwọn bàbá tèmi wípé kí ní irú àwọn èyí ti tó láti máa jẹ́ pé kẹ́ máa kó wọn dẹ̀gbẹ́. Kí ló dé tẹ́ fẹ́ mú wọn lọ? Bí ó fẹ́ fi jẹ́ pé kẹ́ kó àwọn èyí kẹ́ kó wọn lọ dẹ̀gbẹ́, gbogbo ẹ̀ náà ẹ̀ fọwọ́ láti jẹ́ kókó lè yé wọn ni. So láti bẹ̀ ni ìrìn àjò dẹ̀gbẹ́ tèmi máa ń tẹ̀lé wọn lọ. Débi pé ńgbọ́ ọdẹ àrìnkẹ́ dáàdì mi náà máa ń gbé mi lẹ́yìn tí wọ́n gbé mi lọ dè pé jókòó báyìí bí wọ́n bá dè sí. Bí wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi títí èso orí ẹ̀ mẹ́ta mọ́ kó tó di pé èmi náà ń gbé bọ́ tẹ̀lé wọn. Nígbà tẹ́yìn wá náà wá ń gbébọn, torí pé yín náà ti ń lọ ọdẹ, kí ni àwọn nǹkan mánigbàgbé tó ṣẹlẹ̀ láwọn iṣẹ́ ọdẹ yẹn? Ohun tí mo rí ní mánigbàgbé níbẹ̀ ní ọjọ́ kan, wọ́n tẹ̀lé ọ̀gá wa Sámẹ́lù Elédè Làǹlátẹ̀, kábíyèsí bàbá. Chief Ranger. Chief Ranger. Wọ́n gbé mi lẹ́yìn lọ sí Igbó Ẹlẹ́ẹ̀kú. Ẹlẹ́ẹ̀kú? Níbo ni igbó wà? Ó wà lẹ́yìn Ìpàpó báyìí. Tí ìsọ̀nà Ọ̀yàn? Sá? Ìsọ̀nà Ọ̀yàn? Bẹ́ẹ̀ni. A lọ ṣọ́ àfẹ̀rẹ̀mọjò. Ẹ lọ ṣọ́ ihò? Ihò àfẹ̀rẹ̀mọjò. Lálẹ́. Wọ́n gbé mi lẹ́yìn lọ́bẹ̀ nínú igbó yẹn. Kódà
níbi tí mo gbé rí ìrírí dé níjọ́ rẹ̀, mo rí i pé inú ihò àfonífojì wọ̀nyí àwọn òdẹ̀ àwọn àwọn òdẹ̀ òdẹ kí ló ń jẹ́ bẹ́ẹ̀ àbí àdán àwọn kéékèèké yẹn òbẹ ní òbẹ òbẹ. wọ́n láìkí kí wọ́n máa gbé inú ihò yẹn. mo rí ìrírí wọn bẹ̀ dáadáa. sẹ́yìn náà wọnú ihò ni sẹ́yìn náà wọnú ihò ni. èmi ò wọnú ihò èmi ò wọnú ihò mo rí pé àwọn òdẹ wọn fò tí wọ́n ń wọnú ihò yẹn. wọ́n dẹ̀ ń jáde. wọ́n sì ń jáde padà inú ihò àfonífojì. kí wàá lọ ṣẹlẹ̀ níjọ́ náà. ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn nígbà tí bàbá fi mí síbi tí màá jókòó, àwọn náà lọ wọ́n lọ jókòó níbì kan à ń retí àfonífojì tó bóyá yóò jáde àfi yóò wọlé wá. àwọn ó tiẹ̀ ti mọ̀ pọ̀ wà náà lé. bẹ́ẹ̀ni nígbà ọpẹ́ a lò tó bí wákàtí méjì ń bẹ̀. ọ̀dọ̀ bàbá náà lẹ́rán tún lọ gbà. lọ gbà lọ. dé wọnú ilé ẹ̀ padà. ibi tí mo jókòó sí mo sì ń gbọ́ tí ilẹ̀ sì ń dàrú ó sì ti ń mì tìtìtì níbi tí mo jókòó sí. nígbà tí ń bọ̀. nígbà tó wọnú ilé ẹ̀. gbogbo bó ṣe ń wọlé lọ gbìgbìgbì ní gbogbo lẹ́rọ. wọn ò yìnbọn sí ni. àwọn ò rí ìwọ̀n sí. nígbà tí ń bọ̀. wọn ò rí ìwọ̀n sí. ó ti pàbọ̀ mọ́ wọn lọ́wọ́. ó ti kó hù. bọ̀ wá kó nǹkan. nínú àwọn ìrírí tí mo rí ni mo kọ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. bó lẹ wá ṣe wá pa. àárín pa ò ṣùgbọ́n wọ́n padà pa á. wọ́n gbà tá a fi kúrò lọ́rùn torí wáyà la dẹ́ fún. wáyà lẹ padà dẹ́ fún. wáyà la padà dẹ́ fún. sí ojú ihò yẹn. lójú àwọn ihò ẹ̀lẹ́ gbogbo ihò tó wà ńbẹ̀ la fẹ́ de wáyà sí tán. so inú àwọn tá a jọ lọ ìgbẹ́ ní ọjọ́ yẹn àwọn ni wọ́n padà pè pé ẹrin yẹn wáyà ti gbé. ó ti lu wáyà. ó ti lu wáyà. àwa dẹ̀ ti kúrò ní ilé ìgbẹ́. oko. àti wá sílé. wọ́n á lọ pa wọ́n á gbé wálé. ìrírí yín mi lọkọ láwọn oko ọdẹ tẹ́ lọ. inú àwọn tá a lọ inú àwọn ìrírí tí mo rí ọ̀kan nínú ẹ̀ ni. ìjọ wo lẹ lè gbàgbé láéláé. tí tọ́yẹ́ kébì ò lè gbàgbé inú àrírí yẹn. ẹ̀kejì bí rẹ̀ lọ́rẹ́ ní ọdún kan ni mo tẹ̀lé àwọn dádì mi lọ. a lọ sí odò Ògùn rìsáàfù odò Ògùn tó sí wa ń bí. lọ́jọ́ ẹ̀ ni wọ́n pa àwọn túùkù. ìbọn ẹyọ kan tí wọ́n yìn ni wọ́n fi pa àwọn túùkù mẹ́ta. ìbọn kan. ìbọn ẹyọ kan péré. bẹ́ẹ̀ ni dádì mi gangan lónìí. tó yin ìbọn ẹyọ kan tí wọ́n fi pa túùkù mẹ́ta. lójú kan náà. lójú kan tí wọ́n tò tẹ̀léra wọn tí wọ́n ń bọ̀. wọn ò kú sójú kan o. wọn ò kú sójú kan náà o. mẹ́ta lápá jọ ni tó kí ìbọn ẹyọ kan nípa. ọ̀kẹ́ kú sójú náà ń bẹ̀. ẹlẹ́ẹ̀kejì ó kú sínú ìgbàrọ̀ ìgbà yẹn ìgbàrọ̀ wà dáadáa tí ò ṣayé màálùú tí ò sí màálùú báwọn yẹn wọ́n débẹ̀ wọ́n ti bá tó ti kú sọ́lẹ̀. ẹ̀kẹta àwọn ajá lọ́lọ́ mú ẹ̀kẹta bọ́ ti gbóhùn náà tí ò lágbára kẹ̀kẹ́ mọ́ táwọn ajá gbébò a sì pa. àwọn eré ọdẹ tí mo rí kọ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ká máa ta ìbọn lẹ́yìn mọ ìbọn ta fún ẹrẹ tó bá pọ̀. nídìí iṣẹ́ ọdẹ yìí àwọn ọjọ́ wo nínú yẹn dojú kí ló sì ṣẹlẹ̀ níjọ́ náà nídìí iṣẹ́ ọdẹ yìí. ìjọ tó. àwọn ọjọ́ tí inú yẹn dùn jù nídìí iṣẹ́ ọdẹ yìí látijọ́ tẹ̀ ti ń dẹ. irú àwọn ọjọ́ báwọn yẹn oṣù jẹ́ ọjọ́ tí inú mi dùn jù. ní tó jẹ́ ọjọ́ tí inú mi dùn fún jù. ọjọ́ tí inú mi dùn jù ní ọjọ́ kan àwọn
dájú wa fẹ́ ṣe ogún ọdún. Ogún ọdún Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ bọ̀gún. bẹ́ẹ̀ ni. Lọ́jọ́ yẹn a ti dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ láàrin kankan. Wọ́n ti dẹ̀gbẹ́dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ pé wọn ò rí ẹ̀kẹ́ tá a ti dẹ́ bí òrì ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹrin. So akẹ́ni ká tún gbìyànjú ẹ̀ wò lọ́jọ́ yẹn. Wọ́n sì jẹ́ pé ṣé àwọn bàbá wa kò ṣe é má ṣe lọ́jọ́ yẹn. Kódà bí ara ni ẹni tó kó ọdẹ dè wọ́n ti ń kó wa dè. Ó kẹ̀dẹ̀ kan náà wọ́n ní kí n dúró báyìí, mo wo àárín yẹn, ó jẹ́ etí igbó kòkó. Àárín ẹnìkan bá ní kí n dúró nínú àwọn tó ń to ọdẹ, wọ́n ṣe ní kí n dúró ńbẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ dúró, ọkàn mi ò dúró ńbẹ̀. Ìwọ náà sákẹ́ sọ fún mi pé dúró ńbí, bí wọ́n fi ọ́ sí ní má yípo ńbẹ̀. Mo bá tẹ̀lé wọn lẹ̀ bá dúró. Kódà wọn ò tí ì to ọdẹ parí, àwọn tó kógbó tí wọ́n kó igbó bọ̀ tí wọ́n ń dẹ́ bọ̀. Bí wọ́n ṣe ké bí gbólóhùn méjì báyìí, ìgalà ni wọ́n rí. Tẹ́ran yọ gbàràgbàrà lọ́wọ́ kan báyìí. Gbogbo ayé pé ohun tèmi náà dúró dè ní tẹ́lẹ̀. Mo lọ́wọ́ kan. Bá a ṣe pa ẹran yẹn. Ìní parọ́ fún yín, ẹran ìgalà ẹyọ kan yẹn ni mo ta pa ńjọ́ yẹn. Lẹ pa kúrò nígbẹ̀njọ́ náà. Nígbẹ̀yẹjọ́ yẹn. Ó jẹ́ kí inú yín ó dùn. Bẹ́ẹ̀ni. Ó mú inú mi dùn pé ìwọ̀n tí a ti ń ṣe wàhálà látijọ́ yìí, tá a ti dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ tá a rí nǹkan pa. Ó wá tún wá jẹ́ pé àwọn bàbá mi náà ló tún fẹ́ lù ú, èmi gangan ni mo tún wá pa á. Tó sì jẹ́ pé èmi náà lọ́mọ kékeré láàrin wọn. Ó jẹ́ kí inú mi dùn lọ́jọ́ yẹn. Ìjọ àkọ́kọ́ nù tínú yẹn dùn. Bẹ́ẹ̀ni. Ìjọ ẹ̀kejì tínú yẹn tó dùn ńkọ́ nídìí iṣẹ́ ọdẹ yìí. Ìjọ kejì tó sì kejì tínú yẹn tó dùn nídìí iṣẹ́ ọdẹ yìí. Inú mi tún dùn bẹ́ẹ̀. Ìjọ tó sì kejì sínú mi tún dùn bẹ́ẹ̀ nìyẹn. Ní ọjọ́ tí àbúrò mi bí ọmọ. Ó bímọ. Kò wá sí, kò sí káárá àti ìyá àti bàbá. Kò sí owó tá a tiẹ̀ fi ń ṣe súná ọmọ yẹn. Wọ́n wá ro gbogbo ẹ̀ títí. Báwo la ti fẹ́ ṣe ọ̀rọ̀ yìí gbà? Ọmọ yóò sì bímọ, kì í tí ì bímọ rí. Àkọ́kọ́ ọmọ ẹ̀ tí ó kọ́kọ́ bí ni ìyẹn àbúrò mi yẹn. Wọ́n wá wo kí ni mo wá lè ṣe o. Èmi náà ní iye ọ̀pọ̀lọpọ̀ owó ló wà lọ́wọ́ mi, mi ò jẹ́ sọ míì. Bí mo ṣe gbéra. Ìkómọ yẹn, súná yẹn kún ọ̀la. Alẹ́ súná kọ̀ọ̀la báyìí ni mo gbéra. Pé kí n tiẹ̀ gbìyànjú lórí iṣẹ́ àwọn bàbá wa. Bóyá Ọlọ́run lè ṣe ẹran tá a fi lè ṣe súná yẹn. Ẹ bá bọ́ gbó. Mo bá gbéra. Mo ṣe gbéra lọ́wọ́ kan. Mo gbé machine yẹn. Mo gbé iná torchlight tá ń lò nísìnyí. Ó bá di inú igbó. Ìgbà tí mo máa dé inú igbó, mo gbéra lọ́wọ́ kan. Mo kọ́kọ́ gbé ẹ̀gbẹ́ kan lọ. Mo dẹ́ títí. Mi ò rí nǹkan kan. Ara igbó kejì tí mo tún gbé, mo fẹ́ gbé ẹ̀gbẹ́ kejì, mo fẹ́ gbé délẹ̀. Mo kẹ̀ rí pé ìwọ náà kẹ̀ ní kí n tún pẹ́ sí. Mo ronú kan pé kí n tún pẹ́ síbẹ̀. Ibẹ̀ yẹn á jẹ́ àdẹ̀lọ ilé. Ẹ̀yìn tí mo wò báyìí, ojú ẹran ni mo rí. Ojú yìí, ojú ìgalà ni. Mo ṣàgbé, mo ṣe gbọ́ngbọ́n mi lọ́wọ́ kan. Ọwọ́ tí mo lẹ̀ lọ́wọ́ kan báyìí, ìkọlà sínẹ́rò. Mo sáré pé mo kẹ̀ gbọ́ gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú yẹn. Kí ló ṣẹlẹ̀? Láàárín yìí, mo ṣí bọ mi. Mo tún ọ̀tá mi sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí jẹ́ ojú mi mo tó rí. Mo tó lójú ẹran.
láàrin náà mo tún kó náà yá owó náà nígbà tí màá débẹ̀ mo bá yẹn lẹ̀ gàlà mélòó gàlà ó jẹ́ gàlà mo mélòó bá ń lẹ̀ ńbẹ̀ ẹyọkan ẹyọkan náà ni ni mo wá ń bẹ̀. mo rò pé lójú mi ilẹ̀ tó rí. mo wá wò pé sáìdì ibi tí mo ti rí ojú àkọ́kọ́ kọ́ leléyìí mo wá tírèsì ipa ojú àkọ́kọ́ náà lọ sáré pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ẹran yẹn lẹ́ran bá di méjì. lẹ́ran bá di méjì. ẹ ṣọdẹ o. ìjọ yẹn inú mi dùn jù ẹran yẹn la fi ṣe súní ọmọ. ìjọ tí pé tá a fọkàn sí nǹkan kan tá a gbọ́kànlé nǹkan kan rárá wọn kẹ̀ jẹ́ wọn dáfò fún mi tá a pé inú èèyàn dùn torí kò sí nǹkan kan lọ́wọ́ everybody wa ẹran ni mo gbé wálé àwa fi ṣe súní ọmọ tó múnú dádì mi gan dùn jẹ. nǹkan yìí dùn kó má ro hàn nídìí iṣẹ́ ọdẹ yìí ìjọ wo nínú yín bàjẹ́ jù kí ló sì àwọn ọjọ́ wo kí ló sì fà. ọjọ́ tó ṣe díẹ̀ bẹ́ẹ̀ yẹn ọjọ́ tí èmi ni mo líìdì àwọn àbúrò mi kan àtàwọn ọmọ ẹgbẹ́ mi ni mo líìdì wọn lọ ìgbẹ́ tá a lọ lára odò ògùn báyìí ọjọ́ yẹn nínú mi bàjẹ́ jù débi wípé èmi tí mo líìdì wọn jẹ́ yẹn mo yin jàǹgbàlà wọn sí gàlà ẹ̀pọ̀n ni mò ń tọ́ káàkiri bẹ́ẹ̀ ni ẹ̀pọ̀n ẹran ni tí n bá yẹn eléyìí ẹ̀pọ̀n láwọn àtọ̀ tí n bá yẹn òun ẹ̀pọ̀n láàtọ̀ àtọ̀ ẹ̀pọ̀n tó débi pé mo di àárín kan èmi fúnra ara mi mo sọ fún wọn pé mo jẹ́ ká máa lọ lé ni. ẹ jẹ́ á máa lọ lé. ilé yá mi. tí mo tó mú mi tí mo fi ń yin ìbọn tí ìbọn sì ń bá ẹran tá a sì ń tọ ẹpọ́n ẹ̀ tá a sì rí ẹran tí mo ìbọn mo yìí kéní ẹpọ́n ni mo yìí kejì ẹpọ́n ni mo yìn lẹ́ẹ̀kẹta ẹpọ́n ẹran ni ilé yá. kí ló wàá fà. ẹ ṣeun ìwọ̀n tó fà á ìwọ̀n tó gbé mi pé mo fi ní ká máa lọ lé nìyẹn torí a ní àwọn bàbá tá a ṣe àwọn àlàyé yẹn fún nígbà mo délé mo kó àlàyé mo ṣe fún dáàdi wa so nínú àwọn àlàyé tí mo ṣe fún wọn nínú àwọn ẹ̀kọ́ tí mo rí kọ́ lára àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ó pọ̀ lára débi pé àwọn náà inú wọn dùn wọ́n tún bá wa dúpẹ́ pé bí nǹkan bá rí báyẹn àwọn àgbà náà ní àátọ̀dọ̀ oko dá níjọ́ yẹn ní àjẹwí mi oko ṣe dáadáa ni àwọn kan ló ti ṣáájú wa inú àwọn kan ni wọ́n ti ṣáájú wa dé oko tí wọ́n jẹ́ àwọn inú wọn dùn sí wa àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà ṣùgbọ́n Ọlọ́run ṣàkóyọ wa pé àṣírà wa ta. ìbá yí wọ́n jù bá lọ. ìbá tá à ń ṣe kò jẹ́ kí a rí àṣetààmọ̀ láàrin ara wa. ìjọ tí ní àwọn ẹ̀kọ́ abẹ́nú tí ń bẹ́ńbẹ́ tá a rí kọ́ lọ́dọ̀ àwọn bàbá láàrin wọn yẹn ó pọ̀. ìjọ yẹn inú yóò dùn. ọjọ́ wo ló tún fẹ́ dàbí rẹ̀. tó fẹ́ dà bẹ́ẹ̀ tó tún fẹ́ jọ. ọjọ́ tó tún fẹ́ jọ wílé yẹn ní ọjọ́ tí wọ́n bá àwọn ọ̀gá wa lọ. ní ìjọ yìí a ṣe wàhálà bíbí pé. wàhálà báwo. a dẹ ìgbẹ́ débi hàn. lálẹ́ àbí. ìgbẹ́ ọ̀sán ìgbẹ́ héhèé. a dẹ ìgbẹ́ léraléra. wàláhì bí wàá ṣe pọ̀ tó lérí ló kéré ju àrí. lí ẹran lé. ààrẹ ẹran lé ara. débi pé tá a bá ti lé àpè àpá àárí lé rárá. lákàtà ń palẹ̀ ti lọ dé ni. bẹ́ẹ̀ ni àdẹ lákàtà ń pa
adẹ ní gáàdì láti ẹ̀rí ẹran báyìí kárí ilé débi pé a ti ẹ̀ pẹ́ àyìnbọn sí tàbí ìbọn ọba àfojú kan ẹran ẹyọ kan wà. ẹ wàá pé kú. Bẹ́ẹ̀ ni ọjọ́ yẹn kí lẹ wá ṣe sí. adẹ́lẹ̀ bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ débi wípé ẹ̀yà mọ́dẹ̀gbẹ́ máa ń ti. àárí ohun tá a lè fi jẹun. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní ká gbé gàrí lọ́wọ́ gàrí là ń mu. lẹ́ ń mu. Bẹ́ẹ̀ ni Allahu Akbar. ọjọ́ yẹn ó lè débi ipò ga. ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó le gan tọ́wọ́ tí mo bá tún rántí àwọn ọjọ́ yẹn ó máa ń rí bákan lọ́kàn mi pé ó yẹ ká gbọ́rọ̀ ẹ̀ fún ọdẹ. kí lẹ rò kọ́ fà. àwọn àgbàlagbà sẹ́ràn ò sí nínú igbó tẹ̀ lọ dẹ. àwọn àgbàlagbà wọ́n gbọ́n wọ́n sì mọ ìkan tí máa ń bírú ẹ̀ ṣùgbọ́n gbogbo lẹ́ẹ̀kan wọ́n fi lè ṣe lálàyé fún yẹn. tí mò ń sọ náà nù mo ní sẹ́ràn ẹran ò sí nínú igbó tẹ̀ ń dẹ̀wọ̀n. ẹran ń bẹ bẹ́ẹ̀. ẹ wàá lé ẹran kan. ẹran ń bẹ náà gbò gbogbo ẹran tó dé bá fi rí náà kọ́ ló fi lè pa. èwo lẹ wá rí. àti ẹ̀fọ́jú kì í ara bẹ́ẹ̀ sì lẹ́ran ń bẹ nínú igbó yẹn. làákùlì. tẹ́ ẹ bá wáyé ijọ́ mi nǹkan téèyàn bá máa táyé wá ẹ ní fẹ́ ṣe ọdẹ yìí o pẹ̀lú gbogbo oríire tẹ́ ẹ ti rí. ẹ rí ní tèmi o ní rí iṣẹ́ ọdẹ yìí kò sígbà tí màá jí tí màá rò pé màá rí rò pé ìní ṣe iṣẹ́ ọdẹ ó máa ń wà lẹ́nu mi láti ṣe. bẹ́ẹ̀ ni gbogbo tí mo wà á lẹ̀ ṣe pẹ̀tó yìí. ọdẹ tẹ́ ẹ lọ tẹ́ ẹ pa kankan yóò tó wá wà lẹ́mìí yín pé ẹ fẹ́ máa ṣe lọ. ọ wà nú ẹ̀hún ẹ̀jẹ̀ tèmi ni. kódà ká lọ léraléra ká máa rí kẹ̀kẹ́ tó bá tún yá wọ́n bá tún kọ́ yá ní ìsìn tún yá. torí bíbí tí wọ́n fi bí wa ó wà nú ẹ̀jẹ̀ wa ó ti wà nú ẹ̀jẹ̀ wa ni. ṣé ẹ lè jọ máa yín òṣìṣẹ́ ọdẹ. ọdún ní pètò nǹkan ti ẹ̀dọ̀ làjú yìí kankan àwa náà ṣe bí mo ṣe wà yìí ọmọ mi yóò sì ṣiṣẹ́ ọdẹ. yóò ṣiṣẹ́ ọdẹ. bẹ́ẹ̀ni. yóò tún máa yìnbọn. bẹ́ẹ̀ni. láì ṣe sọ́jà. ó lè gbọ̀nìyàn sójà náà lọ gbọ̀n yóò ṣiṣẹ́ ọdẹ. lọ́ra gbogbo wọn náà la ṣe ń kó dẹ̀gbẹ́. ó ní agbára o. iṣẹ́ ọdẹ tẹ́ ń ṣe yìí ṣé ẹ ti mọ ìgbà tẹ́ ẹ fẹ́ fẹ́yàwó. iṣẹ́ kí ni ẹ sọ fún ìyàwó yẹn pé ń ṣe. bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ náà ṣe bí àdé nígbà yẹn èmi fẹ́ ìyàwó mi ò tí ì sọ fún un pé mò ń ṣiṣẹ́ ọdẹ. nígbà tó dé yóò sá mọ̀ pé iṣẹ́ báyìí lẹ́sìn wọ́n bí léèrè lé wọn. ó mọ̀ pé mò ń ṣe ọdẹ ṣùgbọ́n mi fúnra mi ò sọ fún un pé ọdẹ ni mí. ṣé ọ wá lọ sọ nílé wọn pé gbọ́n béèrè pé iṣẹ́ kí lọkọ rẹ ṣe ọ wá ní ọdẹ ni. kódà kò sí fámìlì ẹ̀kan tí ó mọ̀ mi pé ọdẹ ni mí. fámìlì ìyàwó mi àtọ ọkùnrin àti lóbìnrin wọ́n mọ̀ pé ọdẹ ni mí. tí ẹ ṣe ẹran gan lẹ fífẹ. bàbá pín ẹran náà ni kò sí bọ́dí ó ṣe wà tí yóò fẹ́ ìyàwó tí ò ní. ẹ ti mọ dáadé ẹ wà lọ máa fún wọn lẹ́ran bàbá mọ̀kànnì wá kí yín ni ẹ ti sọ pé ẹ fẹ́ máa wọ́n gbà ní.
àti ẹ̀ lọ gbogbo báwọn yẹn òun fúnra ẹ̀ gan bọ́ bá wádọ̀ mi ó bá rẹran yóò gbẹran lọ lé wọn. ń gbẹ̀ràn délé. Yóò gbẹran délé wọn. Àwọn bàbá náà ń jẹran. Yóò jẹran. Ẹ ti yín yọ. Kí ló kọ yín lẹ́ẹ̀kan sí? Ìkọ̀sẹ́ tí ò délé ọdẹ tí ì bá ṣe ọdẹ tí ì bá tó bá jọ́dẹ̀ lókun. Bẹ́ẹ̀ni. Mi ò ní lè fún àwọn èèyàn lẹ́ran jẹ. Fún èèyàn lẹ́ran jẹ. Ó kọ yín lẹ́ẹ̀kan sí? Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Nájíù Bọ́lágadé, tí wọ́n jẹ́ ọmọ bíbí inú Kàsálí. Ẹ máa lo fóònù. Mo máa ń lo fóònù nọ́mbà. Ẹ sọ nọ́mbà yín. Fóònù nọ́mbà mi 090 47 96 88 51. Lẹ́ẹ̀kan sí. 090 47 96 88 51. Nọ́mbà yín nù. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.